Mulesia wa babawa kusiya to esiwa pelu esiwa esiya wa sahaba esihawa enire esiya wa sahaba esihawa enire Alhamdulillahi Rabbil Alameen ولي المتقين ولا عدوان إلا على الظالمين والصلاة والسلام على أشرف المرسلين نبينا محمد الصادق الأمين وعلى آله وصحبه أجمعين أما بعد هل أقفوا ولا وبع الله الحمد لله تركي قفوا النبوة محمد صلى الله عليه وسلم أتواردى النبي أتواصحاب النبي tugo amati won wa lori ilana nabi sallallahu alaihi wasallam tugo binde al qiyamah bela wa kuma shay ka wa kuna wa tamama wa ti kama ramadan wa allahumma amin aki gogo jamaa muslimi ti en gbo wa te sin wo wa ka kiri ka bo si to yin to wa sunna eleyi ti o mo lori afefe inde de asiko ti awa nbe yi abela wa allah subhanahu wa ta'ala tunina قالوا بكم ما شيكورو اللهم امين قالك علاتي اوفيسينو اوسوان يساري انكوكاوا اللهم ولا جك يسولون ثم تسيواجو او بلوا ما شيخوا ابو عبد الله الاجبوي او بلوا ولوني ناكما اما تسيواجو نباتيرا على تافين سالاي التوحيد قالوا بكم شباب شدادا فون او شيخوا nigbati a o se pe number jade loni nigbati to ba lo si ibi ti o ti pari bi inna lillahi ta'ala kolon ba wa ki musa shi wa Allah ya tafaddal mashkura assalamu alaikum wa rahmatullahi wa barakatuh ari pa fun Allah subhanahu wa ta'ala Allah ba ko ba ki annabi sallallahu alaihi wasallam ko ke awon ara ile ati awon sahaba ati gbogbo amalin anabi sallallahu alaihi wasallam titi di ojo ikeyin an ki gbogbo eyin olugbo wa nile ati gbogbo ayin ti eyin wo wa lori afefe ki olorun ba allah subhanahu wa ta'ala ki o se alekun daadaa fun enikankan wa tira ti a n tọ tira ti a n salaye o naa ni tira khudh aqidataka min alkitabi wassunnati sahiha mu adisokan rẹ latino tira lon ba alquran alkarim ati hadith anabi sallallahu alaihi wasallam sey ti ola lafia atuma tesiwaju luni pelu gbolon ba allah subhanahu wa ta'ala nibi ti abaidan le ko dilana bismillah as-su'al al-shirku mawjudun fi hadhihi al-umma al-jawab na'am mawjud wa dalil qawlihi ta'ala wa ma yu'minu aktharuhum billahi illa wa hum mushrikun surah yusuf وقال صلى الله عليه وسلم ولا تقوم الساعة حتى تلحق قبائل من أمتي بالمشركين وحتى تعبد الأوثان وحتى تعبد الأوثان صحيح رواه الترمذي نعم إدير ميت وليتي وتنشق باتكي أجاب عشيم أبو وطابان تري والوني ودان لكوي إكوي تيراي مبوالي جبانا إدير عتداني واني إجاب أبو ebo se imbe lawujo wa yi ba se salaye lana yen woni se bo nbe bayi sa hal shirku mawjudun fi hadhihi umma nene jo annabi sallallahu alaihi wasallam se bo ti imbe ninu awon ninu jo annabi sallallahu alaihi wasallam idan ni pe na'am mawjudun woni be ni ebo nbe shirku wala wa bayi wow ba yi pe idan ni pe ebo nbe a je pe wala wa ni diga ti pe nta gboro ri ni o se nbe won wa leri to je ko yo wi pe ebo nbe o na ni oro na ba oba to ga to so pe wa ma yu minu aktharuhum billahi illa wa hum mushrikun Allah Allah ba ni wa ma yu minu aktharuhum billah Allah ba ni opolopo won gbo na ba gbo illa wa hum mushrikun Allah ba ni afiko je si pe won se bo pe Allah subhanahu wa ta'ala won gbo lo mun ni ka gbo won agba olorun ba allah subhanahu wa ta'ala kan gbo won se bo won sin olorun ba nikan won sin kan bi ile allah subhanahu wa ta'ala wa ma yu'minu aktharuhum billahi illa wa hum mushrikun afi kan be bo ma
nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yìí kírun báyìí àfikàmẹ́ bọ̀mọ́ wọn ò ní gbàwẹ̀ báyìí àfikàṣẹ bọ̀ mọ́ Allah wọn ò ní sàdúà báyìí àfikàṣẹ bọ̀ pẹ̀lú ẹ̀ wọn ò ní dùn kan báyìí àfikàṣẹ bọ̀ pẹ̀lú ẹ̀ Allah ẹni wa ni sọ́rọ̀ ti yusuf òjísé ọlọ́run bá lọ́sùn fún àtàrà náà sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yìí òjísé ọlọ́run sọ pé látàkú musaa ànábì sọlọ́sàn sọ pé alkiyama ò ní dìde alkiyama ò ní dé hatta talhaqa qaba'ilu min ummati bil mushriki titi ti awon iyanaka awon eya kan ninu awon ijo mi ti won fi darapo ma won elebo won jo ma sebo ni odi ba ti ru adawu yi ba sele ko to ri palke ya mude wa hatta tu ibadal awthan ati titi di gba ti won fi ma josin fun osa ninu alume ni anabi sallallahu alaihi wasallam ti odi pe won ma sin osa sa ara won ti sin si gidi ni ninu ile loni koda tun si pe won la fa papa Allah akbar. Fẹ́sìn wọ́n sì ní sí gidi ilé. Bẹ́ẹ̀ ni. So tí wọ́n tán ṣe kíni tán pé. A sì ráwọn àfáà náà ní tó yẹ sí pé wọ́n ń yẹsẹ́ wò. Tó yẹ sí pé wọ́n máa ṣe yẹ̀mí wò. A rí inú wọn tí ń wo mi. A rí inú wọn tí ń wo àtẹ́lẹwọ́. A rí inú wọn tí ń wo ẹyin jú. A rí inú wọn tí ń wo tẹ̀sùbà. Kódà ara ẹni tí ń wo Quran. A rí inú wọn tó yẹ sí pé yẹ̀pẹ̀ ni wọ́n lò. Oríṣiríṣi àwọn nǹkan wọ̀nyí ẹbọ ni. Ẹbọ ni gbogbo àwọn nǹkan wọ̀nyẹn. Ànábì sọ̀rọ̀ lọ́wọ́ sọ̀rọ̀ ní alkiyama ò ní ti dé alkiyama ò ní ti dìde títí táwọn àdánwò yóò fi ṣẹlẹ̀. Àwọn kan nínú àwọn ìjọ mi wọ́n darapọ̀ máwọn ẹlẹ́bọ̀ wọ́n jọ máa ṣe papọ̀ ni. Kódà ńgbà míì ni ẹ mọ̀ gbọ́ pé wọ́n láwọn àfáà gan wọ́n tún wà nínú wọ́n tún wà nínú ẹgbẹ́ àwọn aláwo. Wọ́n tún wà nínú àwọn ẹgbẹ́ àwọn aláwo sọ ẹ kó rí bẹ́ẹ̀ tí wọ́n sì agbára náà sì wá lọ bẹ̀. So àdánwò ni ànábì sọ̀rọ̀ lọ́sọ̀rọ̀ ní ìgbà tí nǹkan yìí bá ti ń ṣẹlẹ̀ alkiyama ó ṣẹ̀ṣẹ̀ wá dé nìyẹn. Alkiyama ò ní ti dé àfi tí irú àwọn nǹkan yóò mọ ti ṣẹlẹ̀ táwọn kan náà àwọn ìjọ mi máa darapọ̀ mọ́ àwọn ẹlẹ́bọ̀ tí ó fi di pé wọ́n máa sin òsà wọ́n máa jọ́sìn fún òsà. Ṣé ẹ̀rí ká máa sin sàárè bẹ́ẹ̀ ìsìn òsà ni. Allahumma la taj'al qabri wathanan yu'bad. Allahumma la taj'al qabri wathanan yu'bad. Ọlọ́run ọba máa sọ sàárè ni di òsà tí wọ́n máa bọ̀. Ànábì sọ̀rọ̀ sọ̀rọ̀ wọn sọ nǹkan tó ṣẹlẹ̀ sí àwọn Nasọ́rọ̀. Àwọn tó ti ṣáájú wa láwọn ààyè wọn láwọn ìlú wọn. Tó yẹ pé tí àwọn ẹni rẹ bá kú láàrin wọn wọn á ṣe kíni wọn mú sàárè wọn nílé ìjọsìn tó ti lọ́ọ́ máa ṣe kíni tó ti lọ́ọ́ máa ṣe ìjọsìn. Ànábì wọn kìlọ̀ fún àlùmọ̀ yìí káwọn máa ṣe bẹ́ẹ̀ torí káwọn náà bàbá délẹ̀ bọ̀. So ibi tá a ti fura nìyẹn. Gbogbo oríṣiríṣi àwọn sàárè ibi tá a ń lọ lónìí táwọn èèyàn làwọn èèyàn wá ń lọ ó sa níì ọ̀pọ̀lọpọ̀ àwọn òkè kódà àwọn tó pòkè míì lórúkọ ẹ̀sìn wọ́n tó pòkè míì lórúkọ súnà sẹ́ ẹ̀yin ò tí gbọ́ rí tó sọ pé òkè yìí o òkè lórúkọ súnà ni bẹ́ẹ̀ni àwọn orípa àwọn ẹni eré ń bẹ̀ ni wọ́n lọ ń bọ orípa àwọn ẹni eré ń bẹ̀ ni ọlọ́run ọba kó sànù ọgbọ́rọ̀ àwọn nǹkan báyìí ẹbọ ni. السؤال ما حكم الدعاء الأموات أو الغائبين الجواب دعاء الأموات أو الغائبين من الشرك الأكبر قال تعالى ولا تدع من دون الله ما لا ينفعك ولا يضرك فإن فعلت فإنك إذا من الظالمين أي المشركين سورة يونس وقال صلى الله عليه وسلم من مات وهو يدع من دون الله من دون الله ندا دخل النار رواه البخاري. نعم wọ́n ní kí ni ìdájọ́ ìmọ̀ pé àwọn òkú kí ni ìdájọ́ kí a máa pe àwọn òkú kí a máa pè wọ́n nínú sàárè bí ká se nǹkan fún yàn bọ́yá lọ sí ibi sàárè wọn lẹ lọ ń pè wọ́n ní abẹ́dúró sílé yín náà lẹ ń pe àwọn òkú nínú sàárè ni kí ni ìdájọ́ rẹ̀ àti kí a máa pa àwọn aláìsí àwọn tí ò sí pẹ̀lú yín àwọn tẹ́ pé jìnnàjìnnà náà wà àwọn náà ń pè ní àlùghàribù nasọ pé ma hukmu du'a il amwati aw il gharibi tori pe al amwat ati awon gharibu bakan naa ni wọn idajọ kankan naa ni wọn awon okulo si pẹlu aman naa ni bakan naa ni so wọn ni ipe awon oku atawon awon ti o si pẹlu ẹni idajọ rẹ ni pe ninu ẹbọ ńláńlá lọwa mina shirki al akbar ninu ẹbọ to tobi ni kí a máa pe awon oku ìyá gbọdọ máa pe awon ani mo ti gbọ oríṣi naa ìyá kaku. Nígbà tí ìyàwó kú nílọrin wa yìí náà ni
awania e ja lo sin ya site ite la ma se kun su mi si e gbo nkan to mo loku mi oni ah laye ni oni gba toro mi ba da ru boni ki ma lo inna lillahi ba je ba lo sin ya mi site toro mi ba wa da ru boni ki nsa lo odo ya mi ti sa lo na ni bi sare won ni sa lo ni be ke mi ba wa nbe ni so pe odo olorun lo sa lo ah won gbo ni won so Allah Allah to odo olorun yen ma sa do olorun yen ma sa do tin kan yen ba da odo ya yen la won sa odo ya yen won ni tori e la won fi gba kan lo sin awon ya sin ya won se te Allah ajirin ja bayin sin mo ti eda ke mo binu sheikh wa e soro kan lek eni awon ti o ba sin be eyan gboro mo pe won be torun o lanfani ati se nkan ti yan bere yan fun yan torun mo sin be mo wa wo pe definitely a sadua gangan olodun ta npe ola polo wa pelu ala fin pe be tori akewu debe la ta ni kini kan kori eni te npe eni to sumo yin awon ti o ba ti wa sin be ta npe won o ati mu won loro pelu olodun pe ko da ti mo ba sin be won lagbara ati allah o ma je ko wa bi olodun ba allah o ebo ni so olodun ba allah subhanahu wa ta'ala so pe wala tad'u min dunillahi ma la yanfa'uka wa la yadhurruk ma pe nkan mi leyin olodun ba in ti o ni si ola nfani ni nkan ti o le ko ni ra ba o ko le si ola nfani ko le ko ni ra ba o iru nkan be iru nkan ba ni o gbodo pe leyin olodun ba allah subhanahu wa ta'ala fa in fa'alta to ba wa gbo to ba se be to ba fi le dawo fa innaka idhan min adh-dhalimin dajudaju iwo nigba na o ti wa na awon elebo ni allah so zulmun bi ebo ni se gba bi ba so akimu ni gara ni akimu ni gara so ebo ni abana wa sala ye pe ai al-mushriki so wo to ba ti le npe nkan mi leyin allah subhanahu wa ta'ala in ti o ni se ola nfani o le fun olowo o le fun olomo ko le fun onise ko le fun olariziki ko le fun olokiki lo wa npe taja ko le fun se nkan kan fun olanfani be ni ko le ko ni ra ba to ba pe ma to ba pe ma ko loku ta je ko bo ko le gbe mi re ni ko ri buruku ba o ko se ko so be ni ko ro e da so to ba wa npe run ta ba to ba gbo fa innaka idhan min adh-dhalimin o ti wa na awon elebo ni e o ti na abi lebo ni a lo si isemi bayi kala ba ko ba wa si dada ka fa o ti kewde o na ni oro ebo sise ye o na na sheikh wa mba to ko ma sa ja ro pe lori ta ta na yi se olorun ba allah subhanahu wa ta'ala pe ma mata gbogbo en keni to ba ku wa huwa yad'u min dunillahi nidda to wa npe nkan mi leyin olorun ba to npe nkan mi leyin olorun ba npe olorun ba o sugbon to npe nkan mi leyin olorun ba allah subhanahu wa ta'ala dakhala an-nar ana ibn yuwana Allah ta'ala sallallahu alaihi wasallam anabi lo so be to ala pinna ah wa anabi anabi lo so be wa ko anabi lo pin eh afa wa al-bukhari nasi ba wa pa anabi lo pin be ni amana so be Allah afa wa ya hal du'ahu ibadah ay du'ahu ibadah nam ad-du'a ibadah qala ta'ala wa qala rabbukum da'uni astajib lakum innal ladhina yastakbiruna 'an ibadati sayadkhuluna jahannama al-akhirin ay dhalilin سورة غافر وقال صلى الله عليه وسلم الدعاء هو العبادة رواه أحمد وقال الترمذي حسن صحيح يبقى يميت وليلي إن جاء الدعاء سيشي سي إجوسي عندي مكاتا سيكاما تروبا قولا قوام مسلمي وقوين ناني إن جاء الدعاء سيشي سي إجوسي إداو نبي نعم الدعاء عبادة adua ijosin osin awa ko lawi pelu opolowo olorun ba lo so be to olorun ba lo pe adua ni josin
koda ijosin to fin gaju lo ni Allah on gan ni ijosin to fin gaju lo ju Allah ta spada ri fun inshallah keri Olorun ba Allah subhanahu wa ta'ala so Olorun ba ni wa qala rabbukum Olorun ba o ba to da yin tin dari alamari aye yin ohun lo nba yin soro o so wi pe ud'uuni astajib lakum e pe mi ma da yin lo sadua sodo mi ma da yin lo Allah akbar innal ladhina yastakbiruna an ibadati daju daju awon tan se igbiraga tan dan wo le pe mi seri ibada mi du'a Allah ngan fura re wa pe dada je o wa ko du'a wo na ibada innal ladhina yastakbiruna an ibadati sayadkhuluna jahannam madakhirin Allah ba ni wo wonu na jahannam le ni to ye pere ni la wa tan igbiraga pe adua bo mi o ni sadua ah la ilahi adua kan wa ro don ta ba fe tolorun ba de ka ba fe fun wa yo fun wa latodo ara ti e ni di ka wa sadua ba ga sadua ke so awon tan lawo sadua nsin olodun ni wo wona wo wona olodun lo tun pin wo wona ni le ni ti o ye pere be ni le ni ti o ye pere Allah ata awon ti tun pin kan me leyin Allah subhanahu wa ta'ala won lawo ni po olorun ba ni kan awon tun ma se kini awon tun ma pin kan ni ma ko le ya be ni nibi ta tun teyin nasin eni tin pin kan mi na ti o po olorun ko sadua ko sadua nse moto moto sodo olorun ni o na wonu aya ji o mo wonu Ijosin mi nbe sugba oga gugu awon ijosin to je pe ta ba nka awon iran ijosin anwa ibada du'a ni ko mo nbe nba Allah bi ka so pe alhajju arafa tani je si arafa ni kan anje si la lo ni hajju original hajju gagan arafa Allah iru na lele ba Allah imam ahmad lu baba imam tirmidhi so pe hadith ni hadith to da to salat to sala fiya afa hal yasma'u al-amwat ad-du'a la yasma'u qala Allah ta'ala إنك لا تسمع الموتى سورة النمل وما أنت بمسمع من في القبور سورة فاطر. يبين لي توني بي إن جاء أموكو صامن بوا دوا دين يبان بيو. هل يسمع الأموات دعاها إن جاء أموكو من بوا دوا تين يبان سدوا تين يبان بيو تين يبان بيو تين يبان بيو تين يبان بيو صامن بوا. إذا توني بي لا يسمع من بوا. So kile nda mo ara yin si eyi te npe ko o pute npe ogbo la yasmaru atawon se wa ri won gbo o se nkan tin gbo gbo ati gbo se wo yin gbo awon atatan wo li olodun o se nkan tin gbo nu won tori ko se ri fun bi gbo ti won kosi anabi nko anabi ohun le gbo ta ba npe ati e gbodo pe sugbon ta ba nsa dua ta ba nsi asolatu fa anabi sallallahu alaihi wasallam olorun ba le je ma demi pada sala anabi alaihi wasallam gbo pa nsa asolatu fun ke se pa npe awa ta nse ya lo asin ni yo mo wa gbo be ni nsa dua fun ni so ama pa npe yan e gbodo pe nkan ni le yan lo ba won le gbo yin Allah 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 subhanahu wa ta'ala so pe innaka la tusmi'u al-mauta daju daju anabi o le fun awon oku loro gbo o le soro ka gbo o le fun wa loro gbo o gun won ju be lo won le gbo e ele wa so ti mo ele to wa pari e wa ma anta bi musmi'in man fi qubur ire anabi se o to be o lagbara lati fun eni to wa nu sari loro gbo o le fun loro o le fun loro gbo ko si ni ta anabi wa le sese ni le se eyin o le se ta lo wa le se Allah subhanahu wa ta'ala ni ka o se Allah wa akbar ni le fun oku loro gbo 0912422119 o ni number ta pe si 0912422119 abi 0051899241 assalamu alaikum assalamu alaikum hello oriwete so ko sare to le gbo hello wa alaikum assalam wa rahmatullah eyin radio yin le kilo kan bole tin pe abu kila pe abu abdu mujib la takira ba ta marhaba bere wo le fabere Ben. Ben. Ben.
جزاكم الله خيرا قالوا كبا سيدي سنور كفلا النبي توراتي يجو النبي باي سو اتي يجو اه نبي تون غاسكو لوري اليو سو كو با مو كي افلا بابا النبي تورا اما تا با نفلا بي سنه يعني ولا سن بي مو نتي سنه النبي اولون سانو مي بي لي نا اولا كني كان تو سما النبي نالي اما كي اني مفلا النبي تورا لي كان اتي يجو اليو بي لي باي يو كو با اسين وا مو ki a lo teti gbo awon kan yen elekeji ti won so na ni nipa ka sin oku si leta awon sheikh wa so le kan yen ha jazakumullahu khair wa antum a oni beere na awon na fi rin le ni pe nkan to sele ninu ilu wa oni pe awon ti sin oku si le ke sa ni ebi ka ma ji oku won wu lo tori pe emi balẹ ni te wa na pe won ni oku lo nbe so gba ni tori ka le ba lo ma toro lo awon oku le fi se be gbogbo yin te se be jawo ku nbe oni da ka ma se bo awa muslimi ima lo si bi sari lo ma toro nkan lo doku ebo ni yan na ti je na olorun ba ko sha mi hello eni ka ko wo eni ka ko so ko olorun ba ko mo sha ba san sheikh wa ni esun lori olorun jo ka yi so olorun ba won se gbiyanju to po lori ah lori to wa yi won de nfun wa ni won se wa lanfani lati gba ti won ti se wa olorun ba ko je ka ri won pe lori dada bola jo ka yi so olorun ba won ti won ran wa lowo lori eto yi patapata lati alif de yawo won olorun ba ko ba se dada fun won bola jo ka yi so olorun lati ri alaji wa balogun olorun ko ba se dada balaji ibrahim pin olorun ko ba se dada fun omo mi jelili olorun ba ko ba se dada fun bola jo ka yi so won po ba won ta ti e le ka won se dr shuaib ne ka so ni won po gan olorun ba ko ba se dada fun bola jo ka yi so olorun bola la hawla wala quwwata illa billah inna ni sheikh wa ko ti salaye fun wa yen nipa pe ipa nkan po mo olorun tin se ebo ohun na ni ki a ma se kini o ka mo pe nkan ni leyan olorun papa julo oku ka mo oku ele bayi ke se nkan ti o da to rawo oku o gbo nkan ti a nso olorun ba allah subhanahu wa ta'ala so pe ti ba nse be o won na ja te ni o di san la allah